tó dáyé. Láéláé wá Ọlọ́run bákan náà láìlópin. Adúpẹ́. We thank you. Òun náà ló kọ́ wa He taught us pé ààbò wa dájú. that our security is Ìjìjà sure. jíjà káàkiri. Though there are storms Ṣùgbọ́n orí ọ̀fẹ́ yín tó everywhere, fún wa. but your grace is sufficient for Ní us. orúkọ Jésù gbogbo kò gba ẹ̀yìn wa. Receive thanks and praises in Jesus' name. Ẹ̀yin lẹ mára wa balẹ̀. You calm Tí a us fi lè down wá láàárọ̀ Sunday òní. for us to come this Sunday Àtúbọ̀jú morning. wẹ̀yìn. We look back, Olúwa ó ṣé o. we are able to thank you. Olúwa ó ṣé o. We say thank you, Lord. Olúwa mi ò ṣé o. Olúwa mi ò ṣe o. Olúwa mi ò ṣe o. Olúwa mi ò ṣe o. Ó ṣe Jésù fún àánú rẹ̀ lórí ayé mi. Olúwa mi ò ṣe o. Láàárọ̀ yìí This morning, sọ̀rọ̀ sí ọkàn wa. speak to our heart, Gbé wa ró. uphold us, Fẹsẹ̀ wa múlẹ̀. establish our feet. Òkun tá a tó fẹ́ lanú ayé kọjá. The strength that we use to sail through this Tí world, a rìnrìn àjò tí a fi gúnlẹ̀ láyọ̀ lọ́dọ̀ rẹ. that we land safely through the journey, Tójú for you, òní tì wá nígbà tó bá pè wá. that will not be put into shame when you Rán sí call wa us. nínú ọ̀rọ̀ rẹ. Give them unto us in your word. Torí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ kì í ṣe mímu. For the kingdom of God Bí is kò not ṣe eating and nípa drinking, òdodo àlàáfíà righteousness and nínú peace ẹ̀mí mímọ́. in the Holy Láàárọ̀ Spirit. yìí This fi morning, ayọ̀ kún ọkàn wa. fill our heart with Ní joy. orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name. Wá. kókó tó kẹ́yìn la fẹ́ máa wò má gbìyànjú láti sáré díẹ̀. Under the big title, lábẹ́ God àkòrí will ńlá tó sọ greatly wípé bless you. ọlọ́run á bùkún ọ lọ́pọ̀lọpọ̀. Bountiful harvest will come out wherever you are. ìbùkún yanturu là á kó níbikíbi I tá a bá repeat, wà. ó God tún tún will sọ greatly bless you. ọlọ́run á bùkún wa gidigidi. Bountiful harvest will come up wherever you are. ìkórè yanturu níbikíbi tá a Isaiah bá bára chapter wa. 32, ìwé ẹ̀sáyà orí kejì verse lọ́gbọ̀n 20. ẹsẹ̀ ogún Let's read before I go to my sub-topic for this kí n morning. tó lọ síbi tí mo fẹ́ wò láàárọ̀ yìí gangan. Isaiah chapter ìwé ẹ̀sáyà orí 32, kejìlélọ́gbọ̀n New Living Translation, correct. And God will greatly bless his people. That is it. If you are part of the people of God, tó o bá ti jẹ́ you ìkan know náà when I àwọn was ènìyàn ọlọ́run. talking to you as I was declaring what God asked me to tell you, I said the message lasts beyond 2021. ìgbà tí mò ń sọ pé iṣẹ́ tí ọlọ́run rán mi sí yín ni mo ní iṣẹ́ náà ó tayọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. And I repeat it again, mo tún tún sọ as you are moving out, bá a ṣe máa jáde lọ. God will greatly bless you. ọlọ́run á Amen. bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. Wherever you find yourself as you are moving towards 2022, ibikíbi tá a bá bára wa bá a ṣe ń wọnú ọdún bountiful tuntun lọ. harvest will come up wherever you are. ìkórè yaturu la máa kó lórúkọ Jésù. You are reading. Wherever they plant, bountiful crops will spring up. I've won and have spoken regularly. mo ti sọ̀rọ̀ mo sì ń tẹnu mọ́ Make lóòrè. sure you plant. ìwọ ṣáà rí i pé o gbin kinní kan Plant. gbìn Sow into somebody's life. gbin kinní kan sínú ayé ẹnìkan Sow into people's life. gbin nǹkan kan sínú ayé àwọn You ènìyàn. never know. o ò ní mọ̀ You never know o ò ní mọ̀ what the result could be tomorrow. ohun tí ìkórè rẹ̀ á jẹ́ lọ́jọ́ ọ̀la. But one thing is this. ṣùgbọ́n kinní kan ni It is God that gives seed to the sower. ọlọ́run nìkan ló máa ń fi irú fún afúrúgbìn. And is giving you the seed to sow. ó sì fún wa ní irú láti gbìn. And the little is given to you, sow. kékeré tó fún wa yẹn So, ká gbìn nínú rẹ̀. When you sow into people's life, tá a bá ti gbìn sínú ayé it àwọn will bring ènìyàn out bountiful harvest. ìkórè ńlá la mú wa. And wá you, wá. that sower, will be blessed. ìwọ tó jẹ́ olùwòlù tó gbìn. So I ìkórè declare, Ọlọ́run á wá bùkún. God will greatly bless you. mo tún ti sọ pé ọlọ́run á bùkún wa lọ́pọ̀lọpọ̀. God will greatly bless you. ọlọ́run á bùkún Amen. wa lọ́pọ̀lọpọ̀. And it will give you an increase. Amen. 2 Corinthians Kọ́ríńtì kejì
chapter 9, orí kẹsàn-án verse 9, 10, and 11. 2 Corinthians. Kọ́ríńtì kejì orí gẹ́gẹ́ bí a kẹsàn-án. ti kọ pé ó ti fọ́nká ó ti fi fún àwọn tálákà òdodo rẹ̀ dúró láéláé. That nature and character of God is what God has given to us through the work of redemption. Ìhùwàsí àti ẹ̀dá Ọlọ́run yìí ni Ọlọ́run fi fún wa nípasẹ̀ ètò ìràpadà. God scattered abroad. Ọlọ́run fọ́nká, He gives freely. ó máa ń fúnni lọ́fẹ̀ẹ́, He gives to the poor. ó máa ń fún àwọn He aláìní, gives to the needy. ó máa ń fún àwọn tó nílò That's rẹ̀. the nature of God. Ẹ̀dá Ọlọ́run nìyẹn. And that is the purpose of sending Christ to us, Ìrèjì tó fi rán Jésù sí wa náà so nìyẹn. that we can be a partaker of divine nature. Ká lè jẹ́ alábàápín ẹ̀dá rẹ̀. And we can behave as God will behave wherever we are. Ká lè máa hùwà bí Ọlọ́run níbikíbi tá a bá To bára scatter wa. abroad, Láti fọ́nká, to give to the needy, láti fún àwọn tó ṣe to aláìní, spread the gospel, láti fún ìrere, to lift the hand of people up from the láti fa ọwọ́ miracle, àwọn ènìyàn sókè. to be a source of comfort. Ká jẹ́ orísun ìtùlára, Our orísun father ìtura. Paul the apostle was telling us when he was talking of crisis. Crisis is not a barrier. It's not a barrier for you to spread out. It's not a barrier for you to comfort people. Bàbá wa Paul ló ń sọ fún wa yìí pé àyídáyidà bí wàhálà kì í ṣe ìdíwọ́ fún wa láti má In fa 2 ènìyàn Corinthians sókè chapter láti 1, when ran you are ènìyàn reading lọ́wọ́. from verse 3, he said, the God that comforts us in our trials, in our tribulations, Kí Ọlọ́run tó that tù wá lára we may be nínú able to wàhálà wa. comfort all others who are passing through the same difficulty. pé kí àwa náà ká lè tu àwọn ènìyàn tó ń larú ìpèníjà bẹ́ẹ̀ lára. He was even talking to us that he had Ó ń bá wa trials, sọ̀rọ̀ pé òun ní that ìpèníjà, they had the sentence of death coming out of them. pé Wọ́n ní dáhùn ikú ìdáhùn nínú ikú wọn. nínú wọn. Ohun tó ń jáde ní ọkàn ni pé The voice coming eléyìí out ibi of ló them máa kú sí. is as if Ibi this is ló the máa end kú of sí. it. This is the end of it. But he said that doesn't bother him. Ó ní ìyẹn ò nítumọ̀ sóhun. He relied on the person that raised up the dead. Ó sinmi lé ẹni tó ń jí òkú dìde. That if Christ rose from the dead, Pé tí Jésù bá jíǹde even kúrò if I nínú die in òkú, this condition, I will get up. pé tí mo bá tilẹ̀ kú ní ipò tí mo wà yìí, èmi náà á If the dìde. grave was not the end of Jesus, Tí ìsà òkú yìí bá ṣe òpin ìrìn àjò this Jésù situation Kristi, will not be my grave. ipò tá a wà yìí náà If Jesus yóò can jẹ́ come ìsà out, ìníjà I will ìsà come ìkúlẹ̀. out of this Tí difficulty. Jésù bá jáde kúrò ní ìsà òkú, èmi náà á Will jáde you kúrò too nínú come out of wàhálà this yìí. difficulty? Ṣé ìwọ náà á jáde? I don't know what you are passing through, Ṣé o and mọ ohun you, tó ń là you kọjá o? only say, well, I thank God I can reach the 26th day of the month of December. Tó o kàn sọ pé ó- Maybe mo dúpẹ́ lọ́wọ́ anything Ọlọ́run ó that ṣàjẹ́ kí n happened. rópin ọdún yìí. That is not your end. Kì í ṣe òpin rẹ. There is somebody that raised up the dead. Pé ẹni tó jí òkú dìde. That's why we are here. If the Ìdíjà dead tàbí had bí- not risen, then we cannot be here. Tó bá jẹ́ pé kò jíǹde ni àkìtà sí If níbí. Christ has not risen, Tí Jésù ò bá we cannot be here. jíǹde But àkìtà sí if níbí. Christ can rise from the dead, Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó jíǹde kúrò nínú òkú. whatever your condition, God will lift you up. Ipòkípò tó o bá rò pé o wà lónìí, Ọlọ́run á gbé ọ God dìde. will lift you up. Ọlọ́run á gbé ọ dìde. So in that situation you are passing through, you will come out in the name of Jesus. And God will bless you. Ọlọ́run á sì wá bùkún You ọ. will increase. Wàá It pọ̀ is sí. your duty to bless others. Ojúṣe wa ni láti bùkún It àwọn is your ẹlòmíràn. duty to lift others up. Ojúṣe wa ni láti fa ọwọ́ àwọn And you will ẹlòmíràn begin sókè. to glide, you begin to glide like an eagle. À á sì máa fò, a máa fìyẹ́ gòkè bí idì. In Jesus' name we Ní pray. orúkọ Jésù. Let me go to my topic this morning, my short subtopic under Jẹ́ it kí n this lọ sórí morning. kókó kékeré It's tá a in fẹ́ wò láàárọ̀. Isaiah chapter 32. Àìsáyà orí kejìlélọ́gbọ̀n yẹn I'm náà. using verse 18 of the Living Bible. Ẹsẹ̀ ìkejìdínlógún rẹ̀. New Living Translation can also speak my mind, but the Living Bible is best for me. You will live, read, you will live in safety, quietly at home. Wàá máa gbé ní àìléwu. You will live ní ìdákẹ́jẹ́jẹ́ nínú in ilé rẹ̀. safety, Wàá wà ní àìléwu. quietly ní ìdákẹ́jẹ́jẹ́ at home. nínú ilé rẹ̀. Read the Bible. My people will live in safety, Ṣé o ti gbọ́? quietly at home.
Onígbá méjì It's of lẹ̀kọ́ twofold. mi àárọ̀ yìí. Sermon is of twofold. Ilé ibi tí mo bá yẹ tán bá rán mi yà sí ni màá yà sí. Ṣùgbọ́n onígbá méjì ni. Wherever I'm sent to. Double where I reference. will go. Double reference. My people, my very people, Àwọn ènìyàn mi. my redeemed, Àwọn ẹni those padà who mi. have been bought by my blood, Àwọn ẹni tí those a ti who fi have ẹ̀jẹ̀ been mi rà. purchased, Àwọn ẹni tí a ti rà. those pẹ̀lú whom ẹ̀jẹ̀ mi. are brought out of the miracle, Àwọn tá a mú jáde will kúrò nínú ìṣẹ́ live rẹ̀. in safety. Wọ́n á wà ní àlàáfíà. Read it loud so that people can listen to me. My people will live in safety, quietly at home. Live in safety, Ní àlàáfíà. quietly, Ní ìdákẹ́jẹ́. at home. Nínú ìyẹ̀wù wọn. Let me remind you, Kí n rán wa létí. ọmọ mi kan ti rán mi létí láàárọ̀, mi ò gbàgbé o tún rán mi létí. Somebody remind Ẹ̀kọ́ ti tún gbé me jáde. this morning, not as if I have forgotten. Those of you that were in the last open services, Àwọn tó wà ní. I read a book of a man of God who was saying that Mo ka ìwé there was a arákùnrin mind, kan. he was talking of peace, Ó ń sọ̀rọ̀ he nípa was talking of living in quietness, Pé kí ènìyàn wà living ní in peace, ìdákẹ́jẹ́jẹ́, kó wà ní living in àlàáfíà. safety. Living in safety Kó wà is ní not àlàáfíà, an ní absence ìlérí. of Christ. It Ìyẹn doesn't túmọ̀ sí mean, pé kò sí- it doesn't kò sí mean àyídáyidá, there kò is sí wàhálà. no trouble. There will be trouble. There will Wàhálà be máa trouble. wà, wàhálà á máa wà. Ya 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 ya. Èmi Ya wọ́n ya fọlọ́ ya bá ya Jésù. ya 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 ya. Láti dánwò lílé gbàrà borí ọkàn mi. Mo sì mí lé àánú bàbá pé tẹ́lẹ̀. Mo sì mí ẹjọ́ sí inú ibi ayé. Mo sì mí ẹjọ́ sí àrùkálẹ̀ bàbí. Mo sì mí ẹjọ́ sí ẹni tó lè gbà mí. Mo sì mí lẹ́jọ́ sí àpò tó. So the man was talking that they asked Òǹkọ̀wé yẹn wọ́n sọ̀rọ̀. artists to Àwọn tó present máa ń ya wọ́n- picture of how we can know that somebody is at peace. pé àwọn tó máa ń ya nǹkan pé. Everybody began to bring his own drawing upon drawing. But one artist came up, the one that won the battle. Ẹni tó gba. There was a mighty storm. Ó jà Mighty pé storm. ìjì ńlá kan ń jà. And in the midst of that storm, Láàárín ìjì yẹn. every tree was bending Gbogbo down. igi ń tẹríba Every sọ́tún, houses, tẹríba everything was going up and down. Gẹ́gẹ́ bí ìjì yẹn ṣe ń And jà. there was a small bird. Ẹyẹ kékeré kan That wá. bird was lying down on a tree, and the tree was moving up and down, Ẹyẹ yìí wà lórí and ẹ̀ka that igi kan. bird was Bẹ́ẹ̀ ni quietly ẹyẹ ń singing Ẹyẹ there, yìí wá ń kọrin. unmoved, Bí ìjì ṣe ń mú igi unmoved, sọ́tún, unmoved, sósì, láì unmoved, jẹ ẹ̀bìkítà pé undisturbed, undisturbed. ọkàn rẹ̀ ò dàrú. This year, Lọ́dún I eléyìí. will live in safety, Màá máa gbé ní Yeah, àlàáfíà. I will live in safety. quietly at home, At home. quietly at home. At I will home. live in safety, I will live in safety. quietly at home. Quietly at home. Nínú ilé mi. I'm not telling you that there will be no storm. Mi ò sọ pé kò ní sí ìjì o. Torí afẹ́fẹ́ àti ìjìgbá tí ẹ Lọ́gbọ́n dákẹ́jẹ́. Ìbáṣe ìbínú ìrọ̀kùn. Ìbáṣe èṣù tàbí ohunkóhun. Kò sí omi tó lẹ́rí ọkàn náà tí Olúwa àtúnyẹ̀wò. Wọ́n yóò fi dídùn ṣe fara dákẹ́jẹ́. Wọ́n yóò fi dídùn ṣe fara dákẹ́jẹ́.
jẹ́. You know what Jesus gave to us is what I'm preaching this morning. He gave us peace ohun tí Jésù in the fún midst wa of ní storm. àlàáfíà And láàrin he ìjì. practicalized it. Òun gan ṣe àpẹẹrẹ rẹ̀ fún wa. He demonstrated it. Ó ṣàfihàn rẹ̀. He carried his disciples unto the Sea of Galilee. Ó kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí ojú And when they got to the Sea of Galilee, nígbà tí wọ́n débẹ̀, they were all in the boat. wọ́n wà nínú ọkọ̀ ojú omi. And he slept. Òun wá sùn. And there was a mighty storm. Bẹ́ẹ̀ ni ìjì wá And he dìde. was sleeping. Let me use my own language. Oh. Possibly snoring. Kódà ó tún ń han orun gan pàápàá nínú èdè tèmi ni o. And the storm was beating every area. Ìjì yẹn ń jà. And our Lord was there sleeping. Bàbá wa wà níbẹ̀ And he ó ń sùn. expected all the disciples with him to do what? À ń to do what? retí pé kí àwọn ọmọ ẹ̀yìn tó wà lọ́dọ̀ rẹ̀ kọ́kàn wọn náà Káwọn náà balẹ̀. sinmi. Káwọn náà kọ́kàn wọn sinmi. Làwọn wá ń ké, òun ló fa orin ẹ̀kan yẹn. But they were Làwọn wá ń shouting. ké. They were shouting. Ó fẹ́ ká parun ní bàbá You yìí. want us to be Èṣe destroyed? tí wọ́n fi sùn. Why are you sleeping? Ẹjọ́ ṣó sùn. Is he sleeping really? Wọn kò béèrè bí a ṣe gbé. Báwo ni wọ́n ṣe sùn? Bàtí ṣẹ́jú kankan pẹ̀lú bá wa pé ikú sùn mọ́ tó sí. Ṣé bàbá yìí? Ṣé ibojì wá rèé? They were questioning Ṣé Jesus. ibojì wá rèé? Praise be our Ṣé inú omi òkun yìí la máa ti wá Are sí? we going to be buried in this sea? Sọ bẹ́ẹ̀, wàhálà yìí kọ́ ni ibojì mi. Sọ Tell bẹ́ẹ̀. yourself, this problem Ew. will not be my grave. Ogun tó dé ibẹ̀ kọ́ la máa sinmi sí. This battle Òun kọ́ ló pín ìrìn àjò mi. will not be the end of my journey. Tí Olúwa ọ̀run. Shout amen. N tá pè wá sí nìyẹn, ẹ lè That rí is what we are Jésù kó calling. máa gbọ̀n. You will never see Jesus. Ìgbà táwọn ọmọ lẹ́yìn wá pààsì táwọn náà When the disciple now tán ti passed da the Jésù exam, kékeré when lórí ilẹ̀ they ayé tí àwa á mọ̀ wá. Ẹ rí páwọn náà ò mì. You see, they were not Kí ni shaken by Pétérù gbé jẹ what the lẹ́yìn ìgbà tí wọ́n ń gérí Jacob arákùnrin? James was beheaded. Olùkọ́ méjì ṣe ń gbọ́ mi. Bible reader, you Wọ́n gérí Jacob arákùnrin ṣàpótò orí kejìlá. was Wọ́n beheaded, wá mú Pétérù. and Peter Wọ́n wá was sọ taken sínú túbú. into prison. Wọ́n ń retí kan parí àjọ àkàrà aláìwú. Expecting to finish Kankan náà lórí. the feast of the unleavened Bíbélì bread. sọ wípé So àti Pétérù mọ́lé Bible láàrin àwọn ọmọ ogun. was in prison. Níbi even tá a in ti the mọ́lẹ̀ midst of sí. the army. Bíbélì ní Bible told ó us sùn lọ àbí bẹ́ẹ̀ he kọ́. slept. Eo. Oorun yẹn sóòpọ̀ tó jẹ́ pé He had a deep Ọlọ́run rán áńgẹ́lì wá. angel. God had to send an angel Wọ́n lu to Pétérù, ẹ̀wọ̀n ọwọ́ ẹ̀ dá. pass in, and the shade, Ìdè rẹ̀ dá. shackles in his hand, Ìmọ́lẹ̀ mọ́lẹ̀. there was light. Ọwọ́ rẹ̀ mú. Wọ́n ní da aṣọ rẹ̀ bóra, ó wọṣọ. Put on your Wọ́n garment. ọwọ́ ẹ̀ mú. Bíbélì ní ó rò pé òun ṣe kéne. Bible said he thought he was dreaming. Ọkàn rẹ̀ balẹ̀. He was rightly cast. God, you brought peace to me. Pé ìwọ Ọlọ́run ló fún mi, ló mú Sọ àlàáfíà bẹ́ẹ̀, wá you bá. brought peace to Mo me. mú àlàáfíà And wá I bá. must live at peace. Mo sì gbọ́dọ̀ gbé ní I must be àlàáfíà. quiet. Ọkàn mi gbọ́dọ̀ I must balẹ̀. be in safety. Mo gbọ́dọ̀ wà ní I must be àlàáfíà. at peace. Mo ní láti wà ní àlàáfíà. In the midst of the troubles of the Láàrin world. wàhálà ayé pẹ̀lú. Shout amen. Máa fi jẹ́wọ́ jẹ́ kó wọlé o. Ibi tí mò ń bẹ̀ kọ́ lọ. Enter into Mo your kọjá heart ibi tí mo ti and bẹ̀rẹ̀ o. confess it. Ìyá òyìn ló ní kí n bẹ̀rẹ̀ ń bí o. Òun ló ka Bíbélì sí mi. Bó ṣe ń kà á ló wá ń yé mi kọjá ibi tí mò ń lọ. Òkèlókè ni mo ń wò tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìyá òyìn wá ní kí n wò sàlẹ̀. More clear. Kálẹ̀ kan sí òun ló kà á. Bá mi kà á. That's why I said you can either kill the anointing or you can lift up the anointing. Mo ṣe máa ń tẹnumọ́ fún wa pé a lè pa Gbogbo yín ló lójúṣe láti sà nínú kó lù mí pa tàbí kó gbé mi lọ́wọ́ sókè.
nínú kó wá ṣọ́ọ̀ṣì níbi kó wá paná ẹ̀mí nínú kó wá ṣọ́ọ̀ṣì tàbí kó gbẹ́mí sókè kán ló máa ṣe inú méjèèjì nínú kó jẹ́ alátúnṣe tàbí alákòóbá. You be a repairer or an implicator. sọ̀yìnbó ẹ̀ kí n gbọ́. My people will live in safety. mo wá rí i pé ènìyàn ọlọ́run ni mí ìwọ ń kọ́ báyàwó ẹ̀. Ọlọ́run ṣe àṣẹ ni ó ní my people will live in safety. bí àwọn ènìyàn mi á wà ní àlàáfíà. I will live in safety. I will On your live feet. in I will live in safety. I will live in safety. láàrin ìjì ayé I will live in safety. láàrin Boko Haram I will live in safety. In the midst of Boko Haram problem, I will live in safety. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. You will be reading so many prophecies of political prophets. There are political prophets that write on paper. They prophesy to governments so that, let me use their language, they will tell them to do the needful. If they do the needful, there will be no problem if they can do the needful. Má bá wọn túmọ̀ ẹ̀ mi ò bá wọn túmọ̀ rẹ̀. Don't go beyond that level. Just tí o bá yé èmi kọ́ ló máa kọ́ ẹ. if you don't understand, I won't be the one to teach you. So ẹ máa gbọ́ wọn. You will be hearing them. Ìkan tí mo ti ẹ̀ tẹ́ kankan. I read one. Ó lọ́nà tí Fúlàní herdsmen máa fi jáde. He said the way ó ní àòrírú ẹ̀ rí. herdsmen will come out maybe in the following year. Kò kàn mí. That is none of our business. Kí mo ní kò ṣe. That is none of our business. Kí mo ní kò ṣe. We are less concerned about that. Má jẹ́ káyà rẹ̀ já. Don't be afraid. Nítorí ohun tí mo bá ti fi ń ṣẹ̀kọ́. Whatever I preach here. Tí o bá ti lè gbanú ayé mi kọjá mi ò ní fi ṣẹ̀kọ́. If such thing never passes mi ò bá ti fi gbélé ayé mi ò ní fi you. ṣẹ̀kọ́. If I don't use it at my tí mi ò bá ní gbàgbọ́ nínú ẹ̀ mi ò ní fi if I don't ṣẹ̀kọ́. believe in it, I will not preach it to you. Tẹ́nìkan bá sọ fún ẹ pé wà bí ọ̀n rí na àfi tí bíbélì ò bá ní mò ń mu ṣe pé Even if they bí a ṣe ń súnmọ́ kẹyìn ọjọ́ tí wọn ò gba Jésù gbọ́ ní ìgárá ń pọ̀ sí àbí wọn ò pọ̀ sí lójoojúmọ́. vagabond will be multiplying. ṣé bí àwọn ọmọ ló ń ṣe dàda káàkiri kúrò tó ń ṣorí yẹn Children, artificial dread. ṣé àwọn yẹn wà láti túlù ṣe Those one are there. ẹ̀dá mi lóhùn ṣé wọ́n wà láti túlù ṣe. àbáwọn olóṣèlú yín Or the so-called politicians. ló ṣe tán àti túlù ṣe. Are they ready to do the For right instance, thing? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ. they have been fighting on our electoral bill during the Sharaki period of Senate. They do that electoral bill that they should transmit electoral results by electronics from the police station. Ìjàkadì wà lórí pé kán máa fi ètò ìdìbò kán máa fi ránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára níbi tó ti dìbò báyìí nìkan. ẹ̀yin tó dìbò níbò yìí ìbò tẹ́ẹ̀dì yẹn tán bá tẹ kà tán The moment orí they orí bring kọ̀ǹpútà the bẹ́ẹ̀ náà tẹ máa gbé rìsọ́ọ̀tì yẹn tó tẹ máa that dábùjá. result will be sent to the center, right? Buhari ò sáìn rẹ̀ nígbà Sharaki. The president refused to sign in mo ní kò ṣe. during the Saraki regime. wọ́n ti ṣòfin yẹn kán tó máa ṣe lẹ́sẹ̀ àtọ̀sùn. The law had been, ẹ̀ ń gbọ́ báyìí wàhálà bá APC lọ́sùn lọ́wọ́lọ́wọ́. you know, there are trouble in their midst in this state. wọ́n máa parí ẹ̀ fi wọ́n lẹ̀. To be settled with. wọ́n jáde àwọn ọmọ Arẹ́gbẹ́ kan jáde wọ́n ní Arẹ́gbẹ́ ná owó láti yí ìbò ni pé wọn ò wọlé. ṣé ẹ mọ̀ pé wọn ò wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Members of Aregbe came out to announce that they wọ́n ní ṣe làwọn ará rí rọ́ọ̀n rigged the election. wọ́n làwọn ará ni pé àwọn ará fún Oyètọ́lá ni Oyètọ́lá wa ń sọ pé That the Arẹ́gbẹ́ gbé owó lọ governorship pé owó tó gbé lọ làwọn fẹ́ ra ìbò tó fi wọlé. that the money they stole was used to buy their and then ní kí president sáyìn rẹ̀ àti tún gbèsè wájú báyìí àní kó tún sáyìn rẹ̀
It has been presented to kò him tún sáyìn rẹ̀. to sign again. ẹ wá ní ìdìbò máa lọ wọ́ọ́rọ́wọ́. And we are saying the election will go smoothly. ẹni wọn ò ní jà. You are saying they won't fight. wọ́n ti mí jíjà ń lọ́wọ́lọ́wọ́. Even the struggle has started. ẹ wá ní wọn ò ní jà. ìwọ ló gbọ́dọ̀ wà láìléwu. You are the one that should remain peaceful. ta ló máa wà láìléwu èmi. I should be peaceful. láwọn ọ̀dàlúrú yìí kí ni mo pè wọ́n. ó dá òfin padà sí mo fún yín lápẹẹrẹ kan ni o. I only give ó dá òfin padà sí National Assembly. just àwọn National Assembly náà ṣe ṣókẹ́. example. ayin nígbà tí nǹkan ti dún là tí nǹkan bá ti dún lápò ò lè gbọ́ mọ́. Once. Benjamin Amila olóòtú ẹ̀ mọ́ pé àwọn kan sáyìn ìwé wọ́n ní so wọ́n ní a máa wo lẹ̀ ẹ́ máa gbọ́. The lawmaker said they will be looking títẹ̀ fi máa dìbò Èkìtì àtọ̀ṣun a máa wo ẹ́ máa wọ́ wọ́n lè mọ́ sáyìn rẹ̀ They may not even sign it. tán bá dẹ̀ ti sáyìn rẹ̀ Once it's not signed, wọ́n tún máa rà á. they will have to rig the election again. wọ́n á tún kó gòdùn àti àdábọ́ sí gbòòrò. Come out. ta ló máa gbé láì léwu. Who will be dwelling in peace? I will be dwelling in peace. ṣẹ́kọ̀ yí ọ. Do you understand what my I mean? people kí ni mo pè. Àwọn ènìyàn mi. kí ni mo pè. Àwọn má di ènìyàn. ara wọn o. Don't join them. má dolóṣèlú o. àwọn ènìyàn Ọlọ́run. The people of God. àwọn ẹni tí a rà padà. The redeemed. àwọn ẹni tí ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Those àwọn tó ń tẹ̀lé Bíbélì of Jesus. ló máa gbé ní kíni. You be dwelling in peace. ẹ ṣe gbogbo èèyàn o. No, everybody. mo kàn mú ọmọ yàtí bí òṣèlú ni o. I only. tó bá jẹ́ olóṣèlú tínú bá bí ẹ ò ní bínú. You are furious. àjọ wà ń bí ni ẹjọ jọ ń ní wá lára ni. Pardon me. We are here together. You ẹ are bá ṣe fighting pépé over- di ìyá pépé dìbí ìyá ṣe APC gbogbo wọn ló ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí Whichever party- kí ni wọ́n ń jà fún. ẹni wọn ò ní jà wọn ní kí wọ́n ṣe primary They said they shouldn't ẹni wọn ò ní jà organize the primary. wọ́n ti jàrí. You've never seen fight. bàbá wa gan bàbá tí gbogbo afẹ́ràn lẹ̀ Yorùbá Even tí the afẹ́ràn person you afẹ́ràn love in Yoruba land. tó ti dolóògbé Late. Now late. tẹ́bójú wa ló ṣe ń bí wọ́n ṣe primary nígbà yẹn They did. Yola ni wọ́n ti lọ ṣe primary They yẹn went to Yola tí State. primary Then dàrú Yola. tó dàrú The primary was. wọ́n nà ká sí bàbá lójú báyìí. Somebody was pointing accusing finger onto him. Ẹ̀yin tó bá rántí He was ìgbà yẹn. present. ẹ̀rántí ìgbà yẹn ní Yola conference tí primary dàrú When the primary election was, òun ló fa ìdíjà láàrin Ìgè àtàfọlábí. that was what brought about the rancor between mi ò Ige ní sọ́jú yẹn wọ́n ní ká má ṣe primary. that they shouldn't organize Àwọn primary àníjà. election. And you are saying they won't fight. wọ́n ti ń jọ ògòdán rí You've never seen martial. ṣùgbọ́n àwọn ènìyàn mi kílẹ̀ tí ẹ̀yin ọmọ Ọlọ́run. What will happen to you? We will be in peace. so fọkàn ẹ balẹ̀ o. Just calm down. kí kò má sọ pé ṣe ni pásọ wá dẹ́rùbà mi ò dẹ́rùbà o. Don't say mo tí mo fi ń I'm gbélé ayé mọ́ threatening you. o tí ìrò lè rí ẹ̀sùn never jẹ́ seen- ẹ̀yẹ ní jáde ẹ̀sùn jẹ́. Thieves. ẹ̀wọ̀n àwọn iye àwọn ọmọ tó jáde yunifásitì tó ní first class tó ń jáde nísìnyí kò rí bẹ́ẹ̀ látijọ́ àwọn máa ń kàwé. The way people are getting first class now, it's not like that in those days. mi ò ráyè ká lánàá mo kàn rí airline yẹn ni I saw adití kan sì mú first class ní UI one deaf adití man, a deaf man, kí ni mo pè came out with first class. first class ó di A deaf. kébé tí ẹ ló di ojú ẹ fọ́ Only deaf. afọ́jú gan mu Even a blind. torí àti inú àfihàn kan They have a way of teaching. ayé tèmi ò ní wọlé jàre. My life will not be crawling. wọ́n ti jàrí You've never seen fight. nígbà bá ti jẹ́ pé gbogbo àwọn ọmọ olóṣèlú ni wọ́n kó ní kí wọ́n máa ṣèjọba tí wọ́n kó wọn sókè ẹ wá ní wọ́n á jẹ́ kó àwọn olóṣèlú sùn sílé The children of the politicians are the ones. ṣé àwọn ọmọ yòókù àjẹgẹ́ sùn sílé You think the children of other people will allow them to rest?
gbogbo àwọn tí a ń pè ní bandit ní north yẹn not all of them are Boko Haram, some of them are graduates. pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe even the so-called Boko Haram olórí wọn was educated, he was a graduate. olórí wọn tápá yẹn graduate ni. ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní ìwé ẹ̀rí lọ́wọ́ tí wọn ò rí kankan ṣe nígboro. they have nothing to do with it. orí fíìmù báyìí náà ti ń gbébọn. bẹ́ẹ̀ náà ti ń gbébọn. through the internet. bẹ́ẹ̀ náà ti ń study bọ́n ṣe máa jà. they train themselves through the internet. àwọn èèyàn tèmi ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. I'm talking to the people of God. Sokoba kérù bá sì ń bá ọ pé mo sọ pé ìyẹn ni ti physical spiritual nǹkan spiritual nǹkan spiritual gan nǹkan àwọn ogun ẹ̀mí nǹkan àwọn akẹ́nìmánì ẹ̀mí nǹkan àwọn akẹ́nìmánì ẹ̀mí nǹkan débi kúkú tó wàá lò gan ogun Ọlọ́run gan fúnra ara ẹ̀ nǹkan even the army of God itself. locust caterpillar cankerworms. àwọn iṣu kòkòrò jẹwéjẹwé. tó lọ́n gan máa ń dà sínú ayé báwọn ènìyàn ò gbọ́ tẹ̀hún ká ní kí èṣù dààmú wọn kí àwọn kòkòrò dààmú ayé kí ayé dàrú torí pé òun fẹ́ gbọ́ tòun ṣùgbọ́n ó ní àwọn èèyàn tèmi kí lẹ ṣe máa gbé ẹ̀yàn ọmọ Ọlọ́run hàn. They will dwell in peace. láàárọ̀ yìí this morning. ìbádà kó àwọn wo lè yìnyín Ọlọ́run. who are those people of God? mi ò ní jẹ́ kéèyàn gbẹ̀kọ́ lọ́wọ́ mi. we now allow that to lead me. o ti ń gbọ́ táwọn kan bá máa gbé lálàáfíà ṣé kò yẹ kó o gbé lálàáfíà. why not you? tí Jésù bá ní àlàáfíà mi ni mo fi fún yín mi ò fún aráyé ó ti pín ayé sí méjì ó mi pé àwọn kan ní àwọn kan ò ní ní kíláàsì wo ni wọ́n máa wà nù méjèèjì. mo gbàdúrà fún àwọn tèmi tó fi fún mi láti inú ayé mi ò gbàdúrà fún ara. kíláàsì méjì ti wà láyé Jésù gbàdúrà fáwọn kan Jésù ò gbàdúrà fáwọn kan àwọn kan á ní àlàáfíà àwọn kan ò ní ní kíláàsì wo ló máa wà. ìwọ ló máa wá ní Jésù mo dì mọ́ ọ. àwọn tí Jésù ẹ̀rí bá àwọn tó ń pè lọ́mọlẹ́yìn yẹn ṣe ni wọ́n tẹ̀lé o kò sí kan tán ṣe o wọ́n kàn tẹ̀lé ni o wọ́n tàtọwọ́ wọn kalẹ̀ a ò lè dálé ayé gbé ìgbà tí oníkálukú mi wájú jẹ́ lọ ìgbà tí Jésù ṣe ẹ̀kọ́ yẹn lé ẹ̀kọ́ yẹn lé níjọ́ àánú orí kẹfà bí ẹ bá jẹ ara mi bí ẹ bá mú ẹ̀jẹ̀ mi nínú yè nínú wọn Farisí ní ẹ̀kọ́ ilé ìlẹ̀ o ti rẹ́ni tó jẹ́ èèyàn rí mo ti lọ o àwa ń retí ẹ̀ ohun tó ṣe ń jọ sí la ṣe wá kó ṣàdúrà sàkàrà kákẹ́ jẹun ẹ ṣàdúrà sàkàrà mọ́ ìgbà tí o ti ṣàdúrà sàkàrà mọ́ kí ló fẹ́ ká jẹ ó ní ká wá máa jẹun mo ti lọ mo fẹ́ kẹ́ mọ̀ ibi tí ìjọ dé nínú ayé lónìí nìyẹn àwọn èrò onígúdígúdí kí ni mo pè wọ́n. tó jẹ́ pé n tán retí kò sí ìka tí wọ́n lè ṣe for miracle kò sẹ́pọ̀ táwọn lè gbé for miracle tí ẹ̀pọ̀ tí wọ́n lè gbé irú kíláàsì yẹn nìyẹn wọ́n rọra gbé bíbélì wọn wọ́n kó nù ṣọ́ọ̀ṣì Jésù wọ́n lọ lẹ́yọ̀ kankan kò mí bàbá kí mo ní kò ṣe kí mo ní kò ṣe ẹ̀ẹ́bí kẹ́yìn ọjọ́ ìṣeré kò mí bàbá bàbá wa kọjú sí àwọn méjìlá ó yá àwọn ẹgbẹ́ yẹn ti lọ sẹ́yìn náà máa lọ ìgbà yẹn ni Pétérù máa dáhùn pé bá ìwọ nìkan ló ní ọ̀rọ̀ ìyè ẹni bá ti jókòó ti ìyè ẹ̀ẹ́gbẹ́ láì léwu ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tó rán mi gbọ́ ó ní kí ni o
ìjọ ẹ̀ ní ìṣẹ́jú kan. A minute. Olúwa àwọn ló pín ayé sí méjì. You divide the world into two. Ayé àlàáfíà lè mi wá ní tèmi. Mi ò wáyé ìnira Olúwa. Word of affliction. Ayé àlàáfíà ni mo wá. Word of peace. Mi ò wáyé ìnira Olúwa. The word of affliction. Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù nìkan. To the blood of Àlàáfíà ló mú wáyé. You brought peace to the world. Àlàáfíà náà ni tèmi. Peace being unto Mi ò fẹ́ máa gbé nínú àìléwu. I don't want to dwell in Ara àwọn tó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ni mi ń darapọ̀ mọ́ láàárọ̀ yìí. I am one of those. Ó bá lanu ẹ sọ̀rọ̀. Ohùn rẹ̀ tí Jésù bá gbọ́ ló máa sáyìn tá a gbà wọlé. When Jesus heard your voice, then he accepts you. Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Shout amen. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Amen. So ètò Ọlọ́run ni pé The program nínú ìrìn àjò wa láyé níbí in our journey in life kí àwọn ẹni tí a fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀, for the redeemed, àwọn tó gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ìrere those who have heard the truth word of the gospel, kán máa gbé ní àìléwu, for them to live kọ́kàn yín balẹ̀, for you to calm down. kí gbogbo ayé máa rọ́pọ̀. Let everything be in turmoil. Kí mi lo èdè bàbá Jeremiah, Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. God is with me like a mighty warrior. Ó ní gbogbo àwọn tó dìde inú níbí ní sí mi lójúmọ́ àti pátápátá Who rose up against me will be put into shame. láàrin ìjì Even in the midst pé of Olúwa storm. mi wà láàyè. That my Lord, Ṣé Olúwa yín wà láàyè? my Lord, is Mo ní with ṣé ó me. wà Is láàyè? your Lord alive? Jẹ́ ti fún yín lápẹẹrẹ kan sí. An example. Bọ́lá ń ṣe fẹ́ ká gbélé ayé. How God wants us to live. Bàbá wa Paul Apostoli, Our Father Paul the Apostle. màá ti ẹ̀sọ́ ti ẹ̀dí méjì. I will make it two. Wọ́n lù ú ní ìlú ìbàjẹ́ ní He was Fílípì. beaten mercilessly in Philip, Wọ́n wá gbé sí ọgbà ẹ̀wọ̀n. and he was in prison. Òun àti Sílà. He and Silas. Wọ́n wá ní kán máa ṣọ́ wọn níta. Now they select some guy. Ẹbí mi léèrè ẹni tí wọ́n nà lẹ́gbàá tán Somebody that was tó beaten dénú ọgbà ẹ̀wọ̀n. in prison. Kí ló ń jẹ́ kó yọ̀? What make him to be happy? Ẹ dá mi lóhùn ẹ̀yin ọmọ Ọlọ́run. Kí ló ń jẹ́ kó yọ̀? What is Tí ò bá ṣe pé ó ti ní àlàáfíà, if not because ó wà láìléwu ẹ̀rù ò bá. he is living in peace? Kò mọ́jọ́ tá máa gbé òun jáde. Bóyá ṣe náà máa lù ú pa, bóyá ṣe náà máa gé òun lórí. Wọ́n tì í mọ́lé. Or beheading him. Ó dẹ̀ He was in òun àti prison. Sílà. Wọ́n Paul kọjú and síra. Silas. Wọ́n kọ́kọ́ kọrin ìyìn. Náà kọ́kọ́ kọrin ọ̀rọ̀ orin ìwé kọ́re. Wọ́n gbá tẹwọ́ sí i. They Wọ́n gbá tẹwọ́ sí i. clapping. Wọ́n bẹ̀rẹ̀ sí ń tọ́ sókè. And they were Wọ́n bẹ̀rẹ̀ sí ń yọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run in the prison. pé ìwọ Ọlọ́run ló ṣètò ayé wa dáadáa. You are the God. Ṣé wàhálà tó ń bà yìí tó lè dáyé tiẹ̀ rú? And the problem you are passing through. Nǹkan tó ń yọ̀ sí ni pé àtìmọ́lé yìí ò bà ètò Ọlọ́run They are jẹ́. rejoicing that being in prison cannot Àtìlẹ̀kùn thwart mọ́ wa the plan of kò God. ti Ọlọ́run mọ́lé. Even that you shut us in, Wọ́n nà wá lẹ́gba kò yí ètò Ọlọ́run padà. beating us cannot Ogun change tó dé sí wa kò dáyé wa rú. the problem we are passing Olúwa through. wà láàyè. The plan of God. Olúwa wà láàyè. Olúwa wà láàyè. Wíbẹ̀ Olúwa wà láàyè. Ó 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 wà God láàyè. is alive. Jésù Olúwa wà láàyè. Amen. Tí wọn náà bá lè jọ́sìn bẹ́ẹ̀. If you can worship God Níbi tí that wọ́n way, ti ń jọ́sìn. during Tí wọ́n ti their ń worship, jọ́sìn. during their praises, Tí wọ́n ti ń jọ́sìn. as they were praising Orin God, yẹn dọ́run. and their song God, Ìjẹ́wọ́ wọn dọ́run. their confession Táwọn reached God, àwọn ọ̀run ń gbọ́ pé àwọn ọmọdé ń sọ pé ayé mi ò dàrú. that these children Pé ní were òsópin ìrìn àjò. this is not the end Mo of wà our láàyè. life, that you God you are alive. Jésù náà wàá dáhùn pé Jesus now mo wà láàyè. I'm alive. Mo wà láàyè. Ẹ̀yin ni mo wà fún. I'm for you. Bẹ́ẹ̀ náà ló já wọnú túbú. Mo wà láàyè. I'm alive. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti wọnú túbú. You know, Kí ló ṣẹlẹ̀ nínú túbú? when he entered into the prison, Ìṣẹ̀lẹ̀ that ṣẹlẹ̀. were happening. Túbú sí àbí bẹ́ẹ̀ kọ́. All of the prison, Ẹ̀wọ̀n ẹsẹ̀ ẹ̀wọ̀n ọwọ́ já. Ẹ̀wọ̀n ẹsẹ̀ já. shackles in their hands, Ariwo ta. were broken. Lẹ̀kú sí kalẹ̀. The door were opened their own accord. Sójà gan tó ń ṣọ́ túbú wàhálà bá. Even the army that Wàhálà was bá right gbogbo there, èrò tó wà níbẹ̀. trouble. Onítúbú yọ àdá pé kó padà ń pété òun ti bàjẹ́. The Paul man ní inside wanted to kill ọmọ himself. àlàáfíà ni wá. Paul said, you Tó are bá jẹ́ children wọ́n ni of wà ní. peace. Yes, ó ń pẹ́ kó tó para. If you are Ìmí anointing man. shoe of I'm Paul, standing under anointing.
Let it ó pẹ́ kó ti kú kúkú yà. Another anointing. Anointing wa ò pànìyàn. Our anointing doesn't kill. Abó ti gbọ́ lẹ́nu Jésù. Have you Ẹ̀fà anointing ń pani. Jesus will have never used anointing to kill. Àfi tí mi ò bá ní anointing of Jesus. Except if I don't Àfi tí have mi ò bá sí Jesus lórí anointing. Kí gbogbo wọn máa kú anointing Jésù ò yí pani. The anointing of Jesus Mo ní doesn't kill. mo ní kì í ṣe. Ó ní ẹ̀mọ́rú ẹ̀mí Ánú ló sọ bẹ́ẹ̀. Ó ní fọ́nà lé wa lórí Èlíjà ń pani níbí. Fire consumed them. Ẹ̀mí inú yín kọ́ yàtọ̀ ẹ̀mí Èlíjà. In you is quite different from that. To cut the story short, mo wà láàyè. I'm alive. A wà láàyè, mo dé, mo wà láàyè. I'm alive. Ìdè já, The ìdè já chain got broken lórí ẹsẹ̀ rẹ̀. on your feet. Díjú ẹ̀. Close your eyes. Eye ìgbà tó bá lè wí bẹ́ẹ̀ máa wí bẹ́ẹ̀. Jésù ó wà láàyè. The number of Ó wà láàyè. Jesus, Ó wà láàyè. Jesus, you Ó are, iṣẹ́ Ọlọ́run òkú. you are not a Ó God. wà láàyè. Jesus is Ó a iṣẹ́ Ọlọ́run òkú. You are not a God. Ó wà láàyè. Jesus is a Ó wà láàyè. Jesus is alive. Ẹnìkan ò tilẹ̀kùn mọ́. No one can Ẹnìkan ò shut sí ọmọlé. No one can shut Ẹnìkan ò sí ọmọlé. No one can Ẹnìkan ò dá ọwọ́ rẹ̀ dúró. No one can stop Ẹnìkan bí ọ́ léèrè pé kí ló ń ṣe níbẹ̀. Ó wà láàyè. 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 You are alive. Torí ó yè mo lè dojú kọjọ́ ọ̀la ọkàn mi balẹ̀. Gbé lẹ́ẹ̀kan sí, gbé lẹ́ẹ̀kan sí. Kọ́lá torí bòye ẹ̀rù tí lọ torí bọ́bá ọlọ́lájọ́ là ayé wa rọrùn láti gbé torí bòye ọlọ́run ọmọ rẹ̀ Jésù láti fẹ̀wò sọ́dáríjì òkú láti lágbáríjì bí ayé mi tó sọ fún fi hàn pé Jésù torí bóyá dájú kọ́lá lórí gbòòrò ẹ̀rù tí là torí bọ́bá lọ́jọ́ là ayé ìrọ̀ láti gbé torí bóyá. Ayé wa lọ́rùn tí torí lóye. Wọ́n ló máa sọ ibi tí mò ń mẹ́kọ̀ọ́ lọ́mọ ibi tí mo bá lè sọ màá sọ mo sọ pé ibi tí wọ́n bá ti dẹ́rẹ́bà mi dé ni mo máa dé. Ó wà láàyè. He's alive. Ọjọ́ ọ̀la mi dára àbí ọjọ́ ọ̀la ẹ̀. Sure is Ó ń bright. dẹ̀rù bá a sọ pé ó wà láàyè. Is it that is Kò séwu fún mi. Kò séwu fún mi. Jesus is alive. Nothing to fear. Kò sí Nothing to ohunkóhun dread. Kò sí Ó ohunkóhun wà láàyè. pé Jésù yè. A little of what I have in mind. The second aspect of my message Abala kejì. is Christ assure us of safety Jésù ti fi dá wa lójú. and quietness here. Ó fi àlàáfíà Safety àti and ìdákẹ́jẹ́ quietness
when we leave this place. You will come out of this place. It could be tedious when you are going. Some could be beheaded. Some could be beheaded. Some can die childless. Some can die in the midst of lions. But he assured us of safety. My people will live in safety and quietness at home. They will be at home and live in quietness. They are going home. They are going home. I was telling my papa yesterday evening. I held 2 meetings yesterday and So I was going home when I got home. Mo rí WhatsApp ti àbúrò mi kan kì í sábà kan ó máa ń kọ̀wé dáadáa gan bẹ́ẹ̀ kì í sábà fóònù. Mo wá rí kí lọ́mọdé fẹ́ kọ ránṣẹ́ mo wá kà mo á sọ fún ìyàwó mi pé tí Jésù ò bá gbà mí mo ní kékeré lọ́mọdé yìí ń kọ níwèé o. So mo reply nǹkan tí mo wá kọ mo wá fún mama náà ní ìwọ náà pàpà kọ díẹ̀ mo kí dẹ̀ ni mo ka ohun tó kọ n bá bú sí ẹkún mo reply mo ní ṣe ló ò bá pa mí lẹ́kún lónìí ṣùgbọ́n nínú ìwé tó kọ ó fún mi ní comfort. Are you listening to me? Ó fún mi ní comfort. Àbúrò mi kan ló ń kọ̀rọ̀ ẹ̀ mo rò pé ṣe ló ń ronú níbi tó wà èmi náà bá gbàwé ya àbúrò mi yẹn kọjá lọ 20 years ago ló wá bẹ̀rẹ̀ sí ń kọ gbogbo ìrìn àjò rẹ̀ ìgbà tó wá ń kọ ìrìn àjò bó ṣe bá Jésù pàdé ó wá ń kọ ìrìn àjò bó ṣe jẹ́ pàbùrù ẹ̀gbọ́n ẹ̀ ni póun ló kọ́ ní bá ṣe ń kọ Christian choruses pé kátólíìkì ni wọ́n bí wọn sí pé ló bẹ̀rẹ̀ sí ń kọ bó ṣe fi Jésù lọ̀ wọ́n bí Jésù ṣe tọ́ọ̀ṣì láìpẹ́ bó ṣe ṣe ló wá sọ̀tàn yẹn lọ ló ṣàbùrẹ̀ sí ń sọ wọ́n á bú sẹ́rìn mo ní tí o bá mo ní o ti sọ̀rọ̀ ntọ́lọ́run wa kì í ṣe iye ọdún tẹ́ ẹ gbé níbí kì í ṣe iye ìgbà tẹ́ ẹ lò láyé ṣùgbọ́n lẹ́yìn ayé bó lẹ máa lọ àwọn èèyàn mi ó gbé láì léwu kí ni mo gbé ìlú bí tá a lọ kò sí ewu ń bẹ kò sí jì kò sí jì kò sí jà kò sógun bó o ti wù kó o pẹ́ ìbí atán. No matter how long you live in this world, one day. èmi náà reply àbúrò mi o mo reply. mo ní mo dọ́gba gbogbo eléyìí tó wà ń tò yìí mo láwọn mọ̀mọ́ tó bí wa and to the glory of God nobody regretted that young woman passed away. kò sí ọ̀kan nínú wọn tó kábàámọ̀ ìpè arábìnrin. ìbá ẹ̀ṣẹ̀ pé bóyá she was 45 years. mo ní kò sẹ́ni tó ń rántí ẹ̀ síbi mọ́ ẹnìkan ò rántí ẹ̀ kan sọkún ẹnìkan ò rántí ẹ̀ kan kárí sọ torí ó lo ayé kékeré tó lò yẹn ó lò níwájú Jésù ó dẹ̀ ti kọjá lọ síbi tí gbogbo afẹ́ dé. àwọn èèyàn mi lẹ́yìn ìrìn àjò rẹ láyé àwọn èèyàn mi á máa gbé láì. ṣé ẹ rí ibi tí mò ń kà náà ẹ̀sẹ̀ àyẹn ó ń sọ ti ọjọ́ ọ̀la Ísírẹ́lì nígbà tí Jésù bá dé láti yí ètò wọn padà ṣé ẹ ń gbọ́ gbogbo ohun tí a ń kójọ yìí yín náà rí o eré orí àtàn kí ni mo pè wọ́n mò ń kàwé kan lánàá mo máa ń kàwé díẹ̀díẹ̀ mi ò kàn lè kàwé tàtijọ́ mọ́ mi bẹ́ẹ̀ mi ò bá kà máa kú mi ò bá kàwé máa kú mi ò ní máa kankan ẹni yẹn ni ó ń sọ̀rọ̀ Christmas ó ní Christmas kan tí ó ní wọ́n wà lórí queue ibi tí wọ́n ti fẹ́ ra nǹkan. said they queue where they want to buy something. sẹ́wọ̀n kó òyìnbó máa ra nǹkan ní Christmas wọ́n máa ń tọrẹ gan. white men they do give so ó ní bẹ́ẹ̀ ni òórùn kan wá ń jáde. there was a particular smelling odor. olóòórùn yẹn olóòórùn wine glass mọ́tò ń sókè olóòórùn yẹn dá ìjà wọnú ó nígbà tó yá náà go slow yẹn ṣáà yẹn olóòórùn á rí i pé stink orí àtàn
pé gbogbo nǹkan táwọn èèyàn ti rà tán fi ń ṣọdún ni wọ́n ń dà síbẹ̀ tó ti dóòórùn kalẹ̀ tó wá ń rùn pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń ra tiwọn pé eléyìí táwọn dẹ̀ ń rà lọ́wọ́ yẹn náà ó máa parí ìrìn àjò ẹ̀ sórí gẹ́gẹ́. And what they are buying now will eventually end in the donkey. Ó lóun ní ẹ má ṣe gbọ́ o. Ó lóun ní kẹ́ ẹ má ra nǹkan ọdún fún ìjọ. Ó ní ẹ má ṣe ń gbọ́ o. Ṣùgbọ́n gbogbo tẹ̀ ń ṣe bó ló máa parí ìrìn àjò ẹ̀ sí. They will end up in donkey. Gbogbo ibi tí mo ti máa ń kẹ́kọ̀ọ́ nìyẹn. Nígbà tí gbogbo rẹ̀ bá tán, àwọn èèyàn mi nìkan níbí apààyàn mọ́ láì léwu. Kí mo ló máa ṣe níbí? Ṣùgbọ́n ibi tí mò ń lọ, ibi yìí máa tán o. Yìí máa tán o. O mọjọ́ tó máa tán o. Tó bá mọ̀, nawọ́ ẹ̀ sókè. Kí ni kò gbàdúrà fún mi kémi náà lè mọ̀? Torí ó wù mí kémi náà mọ̀. Òun wò mí. Mo lè má mà kókó. Ó wù mí kí n mọ̀. Bàbá Pétérù ó ní gẹ́gẹ́ bí a ṣe fi hàn fún mi. As Peter said, that àbí was shown. Àbí kò wí bẹ́ẹ̀. So tọ́lọ́n bá fi hàn fún mi náà kò. God may reveal it unto me. Kò ṣàṣejù. Not too much for so tèmi náà bá mọ̀ pé. If I know. Ọjọ́ tí mo bá lọ ò ní pẹ́. I be going. Ó ní gẹ́gẹ́ bí a ṣe fi hàn fún mi. As it was revealed unto me. Pé ìṣípò padà mi ò ní pẹ́. Pé òun máa bọ́ àgọ́ ara ẹ̀ sílẹ̀ láìpẹ́. Is near. So tèmi náà bá ríran rẹ̀ mo láìkí ẹ̀. If I see such vision. Ó nítorí náà kí n tó lọ màá máa ru yín lọ́kàn sókè. Màá máa ru yín lọ́kàn sókè. Pé kì í ṣe ìtàn asán ni àwa jókòó tì tí a fi ń pani lọ́kàn padà. Bí kò ṣe agbára àjíǹde pé àwa gbọ́ ọ̀rọ̀ ni nígbà tóun yẹn fọ̀ sí lórí òkè pé èyí yìí ni àyànfẹ́. Ó ní kì í ṣe yẹn nìkan. Ó ní àwa ní àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ nú Bíbélì eléyìí tó yẹ kẹ́ máa kíyèsí. Ẹ máa kíyèsí títí ilẹ̀ yóò fi mọ́ tí ìràwọ̀ òwúrọ̀ yóò yọ ní. And the morning star will shine in our heart. So all I'm announcing to you. You will live in safety as you are going to 2022. Quietly in your home. Quietly in your home. Quietly in your home. Nigeria may not be secured, you will be secured. Stanza 1, stanza 2, 104. Mi ò tí ì bẹ̀rẹ̀ ẹ̀kọ́ o. Mo mẹ́yìn lẹ́yìn ni o. Má sá lọ. Mo introduce ẹ̀kọ́ sí ọ ni. Tí ẹ̀kọ́ ò bá yí ọ, o lè gbádùn ẹ̀kọ́. O gbọ́dọ̀ yí ọ. O gbọ́dọ̀ yí ọ. Kó bá ti yí ọ. Báwo a máa kí n má sọ point number 1, point number 1A, point number 1B gbogbo ìyẹn ìtumọ̀ tí ẹ̀kọ́ bá ti yí ọ ó parí. Shout hallelujah. That is oh God, I help. Pipe organ. Afọ́n pè. Mo fẹ́ kọ ẹsẹ̀ méjì níbẹ̀. Péré. Mbà kọ gbogbo ẹ̀tàn bẹ̀ta ní kọ́ tán. Agbẹ̀kọ. Torí tá kọrin bá gbà mọ́ mi lọ́wọ́, wọ́n á gbẹ̀kọ. Mi ò fẹ́ kán gbà mọ́ mi lọ́wọ́. Óyá óyá óyá. 104. If you have the English. A shelter when the stormy blast, and our eternal home. Oh God, I praise Jesus, our hope for years to come. I shelter from the stormy blast and our eternal home.
bí ìjì bá ṣọwọ́ òdì. Our eternal home. Ilé ayérayé wa. Our eternal home. Ilé ayérayé wa. Wọ́n nìkan ní ibi tí a sinmi sí. Is the only place of our rest. Under the shadow of thy wings, thy saints are dwell secure. The language is this: sufficient is thy arm alone. Sufficient is thy arm alone. Our defense is sure. Pé ààbò wa dájú. Apá Ọlọ́run tó mú ọ̀la ayé já. Is the arm of the Lord sufficient for you? All through this world. Ìgbà wàhálà la máa mọ̀ pé ó tó. It is the time of trouble that we know if Somebody it is sufficient or not. Ètò kó bá ti kó lórúkọ Jésù. If Ìgbàgbọ́ nínú anything beside the orúkọ rẹ̀ àti ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ wọ́n lòun ló mú ọmọ yìí lára lé ṣáṣá. Tó bá ti ní kó fi kíní kan ṣe point of contact. Orúkọ Jésù ò tó ààbò ọwọ́ Ọlọ́run ò lè dá ọgbà. It means the name is not sufficient for you. Ó ní ẹbọ mi. You have other things. So all I'm saying, we have an eternal hope. And Jesus assured us. Let me make 1 or 2 points and go. Point number 1 under my lecture. A wonderful transformation awaits you. A wonderful transformation is waiting for you. Because you are going to dwell securely and in safety. In your own home. There will be a mighty transformation that will make you to live eternally with God. That transformation begins the day you become a Christian. And the final transformation is coming. Romans chapter 8. You are reading from verse 18. But what of that? For I consider that the sufferings of this present time. The sufferings. The suffering. I consider. I meditate on it. I look at it. And I now concluded that the suffering of the present time are not worth being compared. Are not what? It doesn't worth it. It can't stand. It can't stand near it. It is incomparable. It cannot stand the test. It cannot draw near. Yes, there is a suffering now. How many of you had not suffered in 2021? How many of you had not suffered? I want you to pray for me. Give me another bit here. Give money while I can come. Tani ìyanu ọdún yìí. Èsì. Ó mi pé ìyà wà lákòókò yìí. Àbẹ́ ṣe ìyà. Wọ́n ní ìyà àkókò yìí. The present agony. The present difficulty. The present suffering. The present troubles. The present troubles. Akọrin kan ló sọ pé it will soon be over. According to a songwriter, it will soon be done. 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 It cannot be compared. It can't stand it. It's drawn near. You are reading. You are reading. You are reading. You are reading. Don't come. Yes. Are not worth being compared with the glory that is about to be revealed to us. There is a glory to prevail in you. The glory has started.
The glory has started. The glory has started. The glory has started. One day, when you receive Christ, and you are given the garment of glory. Are you listening to me? You have had it in this lecture several times, and you now begin to change from one glory to another. But there is a final glory to be revealed. That glory will be revealed in you one day. So the suffering of now can't stand it. Jesus taught us in election. You women know that you easily forget. Bàbá ló kọ́ wa. Ó ní ìrìn àjò tó ń sọ yìí. Ó ní àpẹẹrẹ kékeré ìfiwé ní obìnrin tó ń rọbí. Ó ní tó bá ń rọbí lọ́wọ́. Ó ní ọjọ́ wàhálà ni àbọ̀jọ́ ayọ̀ lọ́jọ́ ìrọbí. Àwọn obìnrin ní ọjọ́ ayọ̀ ni. Wọ́n ní kò nira rárá. Wọ́n ní ẹ̀kọ́ pásọ̀ yẹn gan ló tiẹ̀ dáa pé kò tiẹ̀ tó gbẹ líle gan. Wọ́n ní kò tó gbẹ líle gan. Bàbá ló sọ fún wa pé obìnrin á wà ní ìrora torí ọjọ́ wàhálà rẹ̀ ni. Kí ni mo pè é? Ṣùgbọ́n fún ìgbà díẹ̀ tó bá ti la àkókò yẹn kọjá, Bíbélì ní ó náà gbàgbé pé òun rọbí torí ayọ̀ pé a bí ọmọ sáyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n tẹ̀ máa ń lérí. Mi ò débẹ̀ máa o. They do, brag at times that never in life will I ever. Ẹnikẹ́ni ò tẹ̀ kúrò bá mi sùn. No one should. Àwọn tó ń sọ wọn lórúkọ lọ́jọ́ kẹjọ, àwọn máa yọ sí àgbo. Kẹ́ ẹ tó mọ̀ láàrin ọdún kan, ikú ti tó ta. Within a year. Kò débẹ̀ máa o. Another thing has happened. Though she will never go there again. Torí ó ti gbàgbé. Because she has forgotten. Ẹ gbàgbé iṣẹ́. You forget suffering. Tó o bá lè kọjá lọ sí dáhùn lọ yìí bí tí Jésù sọ fún wa yìí pé ògo bẹ̀ a ò lè kò sí ìyà tó ń jẹ ó níbi tó lè dúró lẹ́bàá ẹ̀. No suffering here that can be compared. Tó o bá dẹ̀ lè bá Jésù rìn. If you can walk with Jesus. Eléyìí tó kù yìí. For the remaining. Ò ní jìyà mọ́. No more suffering. A máa pa ọ́ dà láti inú ògo kan dé ògo kejì. Ìgbà tó ògo á wá farahàn nínú ayé rẹ. Wà á bára ẹrù pẹ̀ sílẹ̀ kó lè bá ara ògo rẹ̀ mu. Kó lè bá kí ni mo pè. Ó làwa tó ń wá inú àgọ́ yìí ẹrù ń pa wá. Ara ni wá. Ẹrù ń pa wá. Ṣùgbọ́n lọ́jọ́ kan ń bọ̀. But a day is coming. We put down days. Ọjọ́ ìyípadà ń bọ̀. The day of transformation is at hand. Ẹni tó gbé Jésù dìde ló máa mú ìyípadà bá wa. Ó sì mọjọ́ tí ìrìn àjò ẹ máa dópin níbí. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣètò pé àwọn èèyàn mi á gbé láì léwu. Ẹ máa gbélé ara yín. Ẹ máa gbélé ara yín. Ibi tẹ́ ń gbé o ṣe lé ẹ o. Kì í ṣe lé ẹ o. Kì í ṣe lé ẹ o. Ayálégbé ni ẹ ń bí o. Tó bá ti lọ ń bí àwọn ọmọ yẹn á ta lé nsìn. By the time you leave this world, they will just sell out. Á dẹ̀ wó kó bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ tà dànù. They may exhume your carcass. Gbogbo ilé ìta àràdàbọ̀ sọ́mọ̀ kí wọ́n máa ta. All the ones they are selling at roundabout. Àwọn ọmọ ò lè ta èké. Do they ever know they will sell it? Ilé ò tí yọ lẹ́nu ní òta. If the house create problem for them, they will just. Àwọn tó máa ta. Though we sell. Ó lè ṣèràn karùn-ún tí ò tiẹ̀. The fifth or fourth generation. Tí ò mọ nǹkan kan nípa Joseph. That don't know anything about Joseph. Ṣẹ́kọ̀ọ́ ti yé ọ bẹ́ẹ̀. Ẹni tó bá ti mọ Joseph. The king that still knows. Olóòtú sọ pé still be. Bọ́dà Peter náà dẹ̀ máa ń pè wọ́n o. Àwọn ní òjíṣẹ́ ọlọ́ àwọn kẹwàá tí ò mọ nǹkan kan nípa Bọ́dà Peter. People that don't know anything about him. Àwọn tó ti mọ̀ ló ń kẹ́lé. Those who know you. Kí ni mo wí? Ibi ìná sí bàbá sí. Ta ló àwọn kan ń bọ̀ tí ò mọ ta ló ń jẹ́ bàbá. There are some generation coming. Ẹ wú òkú yẹn kẹ́ lọ bá mi sí sílé mi tó wà ń bẹ̀ yẹn lẹ́nu.
And ẹ fún mi ní kíní kan you bury billion. it somewhere there. Then you sell off this one. yẹyẹ o ní kankan You don't have anything here. ṣùgbọ́n nílé tí a ṣètò fún ọ In a home bẹ́ẹ̀ láti máa that gbé is láyé. prepared for you, where you dwell forever. ṣé ó yẹ kó o débẹ̀? Should mo ní you ṣé ó yẹ kó o débẹ̀? should Eh, you o. be there? ó lè jẹ́ pé inú oorun ló máa lọ. It may be during sleep. nàtà fi máa délé How ó we yàtọ̀ get sí there ẹlòmíì á sùn. usually is different. Some we just sleep. ṣẹ́kọ̀ọ́ yé mi That will be the end. oorun yẹn ni pé eléyìí tẹ́ ẹ ń pè ní kúláyé ń bí I mean the one oorun ló máa sùn he will just sleep tá a lọ sílé and then ẹlòmíì ò ní sùn ìpè là á fi pè wá á fi pè pé gbogbo akọ́lá máa fi pè they will pè be called up here. gbogbo akọ́lá dẹ̀ máa sùn Everyone will not be called by the trumpet, and we will not all ẹlòmíì ìjàmbá ló máa bá lọ lé. come through accident. gbogbo àdúrà tá ń gbà Olúwa jẹ́ kí n fọwọ́ rọ orí kú All our prayer that we should die peacefully, olówó ayé ni according to that writer. fagun àní ó ní gbogbo aláfọwọ́ rọ orí kú àmì o gbà ló wá bẹ̀rẹ̀ sí béèrè láwẹ̀ oníkàlùkù wá dákẹ́ The type of prayer. ó lẹ́ni tó bá mọ ibi tó máa kú sí kó When náwó we continue, gbà tó kọ́kọ́ ṣàdúrà gbogbo aláfọwọ́ rọ orí kú o àmì o where you with ọ̀dà that? ta ló mọ ibi tó máa kú sí Who knows where you with that? ta ló mọ irú ikú tó máa pa Who knows the type of death? gbà tó máa béèrè bíi mẹ́fà By the time he has ẹsẹ̀ nílé ìdánwò àdúrà pé Olúwa jọ̀ọ́ jẹ́ kí gbogbo àfọwọ́ rọ orí kú none of them. torí kò sẹ́ni tó mọ ohun tó máa pa That prayer. abó mọ́ Do you know what abó mọ́ will you? abó What mọ́ do you know? nítorí bẹ́ẹ̀ ó mọ̀nà tó máa gbá délé You don't know which ṣé way kò you yẹ go. kó o délé lẹ́yìn ayé Should you not get home? àmọ́ máa bọ́ṣọ lọ́rùn ẹ ni Home at the end of this world, they will just remove all this. bí èdè mi ajé ìgboro màná máa fi gbé ọ They will just carry you with a shattered bó o ní wọ́n ní town ní mọ́tò kí náà máa fi gbé ọ a shattered vehicle will be ọkọ̀ used. gbókùgbókù ló ń jájé ìgboro That is a horse. bí gbókùgbókù An bó ambulance. ṣe gbájé ìgboro bẹ́ẹ̀ làwọn ajé ìgboro kan kó sìmẹ́ǹtì àbí mo kúrọ́ àwọn ajé ìgboro kan náà máa ń kó ṣíà àwọn ajé ìgboro kan òkú èèyàn ni wọ́n ń gbé Some vehicle. àbí mo parọ́ them To ferry. tó téèyàn bá ti dákẹ́ Ferry share. bí ẹni fẹ́ páàkì ẹni fẹ́ páàkì ẹrù ẹ bá àwọn ajé ìgboro lọ As if they want to park. a fẹ́ páàkì mọ́mì ẹ bá àwọn ajé ìgboro tó máa Want to gbé park mọ́mì our mother. decent ajé ìgboro ni o We want a very neat one. àbí decent ajé ìgboro ni o very neat decent òkú ọmọnyìn àti rìn Oh, the dead don't know anything. decent You are ajé dead for ìgboro her. ni o yẹyẹ ìyẹn wà fún àwọn tó wà ń bí àwọn That ló ń one ṣe is for the decent people ajé ìgboro that are here. They are the àwọn ones lórí that do decent those ajé decent ìgboro things. bí àṣà bàbá yẹn níjọ́sí. Like that man. diamond coffin ṣé yẹn kan ẹni tó ti lọ ó kàn án Epo síta fi diamond ṣe ni kẹ́ fi sin ọ̀rẹ́ mi. my people Àwọn ènìyàn mi. when the next world Ayé tó ń bọ̀. ayé eléyìí tó máa ní wàhálà This my world people will dwell in safety will be having problem but in the ńgbà tí next aṣojú world. bá ń da ayé irú Àwọn ènìyàn mi. tí àwọn ọ̀run bá ń bínú sí ayé When tí àwọn ọ̀run bá ń ju bọ́ǹbù lu ayé àwọn èèyàn mi á máa gbé ní kí ni mo gbé o To this world, my people will be living in peace. They are on. ẹ mọ̀ gbógun máa bá ayé eléyìí Don't you know this world will be in trouble one ọlọ́pẹ́ day? gbà ọ́ níbẹ̀. God want to save you. I won't go further this morning. You'll be meeting me in further lectures. But I'm here to talk to you. Mọ́ àwa ni mò ń bá sọ̀rọ̀ níbí láàárọ̀ Mo yìí. ti ní ìyàwó yín ní kí n bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nínú ayé yìí o ààbò yín dájú o That in this world, pé Nàìjíríà ń dàrú lọ́sẹ̀ tó ń bọ̀ definitely sure
kó tó máa dàrú kí Buhari àti gbogbo wọn dàrú sójà ìbá àgbàjọba torí wọ́n ti sọ pé sójà tún fẹ́ gbàjọba láwọn African countries kan anybody bá àdàgbòrò rú àwọn èèyàn tèmi ayé yín ò ní dàrú ṣẹ́kọ̀ yí ọbẹ̀ ẹ̀ ni ṣùgbọ́n àwọn èèyàn tèmi o nígbà tí ilé ayé ìbá ń tán àámú ọkọ̀ ń bí ìyà wà níbí yìí o ṣùgbọ́n ibi ìsinmi kan wà àwọn èèyàn tèmi ló máa gbé láì léwu àwọn ló máa rí lédè sí. èwo ló fẹ́ mú nínú méjèèjì ò ṣe kó orílẹ̀-èdè sí wù ẹ́ mo ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan tó bá fẹ́ rílẹ̀-èdè sí wàá darapọ̀ méèyàn Ọlọ́run nínú ayé ìgboro á dàrú ayé tiẹ̀ ò ní dàrú ìgboro á dàrú ayé tiẹ̀ ò ní dàrú ibi á bá ayé ibi ò ní bá ọ ìgbà táwọn èèyàn náà bá lọ síbi ìsinmi ó lọ bí ìsinmi ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Olúwa.